Hello, enyin eyan wa e kujo meta salafia la ba yin. E ma wo pe nibo ni grammar lo to je meta gbohun grammar. E wo e ma binu ona lo po. Ona lo po. Oro te mo ko lori page wa wo ki n pe rara lodu ya mama mu wa fun yin back to back back to back back to back ko ti in fact e ma enjoy wa be se enjoy wa ju ti tele lo. Ora ta fe so ni eni oro ko po rara alawon orisisi topic ta fe treat to po repete but leni oro ta fe so lori Bobriskyyyyy Idris Okuneye ti gbogbo aye ma npe ni Bobriskyyyyy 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 eyin eyan mi e jo nbo la lo ninu aye ta wa yi. Ibo la lo nbo la nre eyin eyan ki lo nsele ni ilu ta npe ni Nigeria ilu to kun fun wara ti oyin to tun kun fun nkan mi ta gbodo fenu so hey ba slang yi se so ninu odun yin pe I'm not grief anybody I'm not grief anybody o da be pe gbogbo e na la ma touch base bayi ninu odun ta mu yin mo a ko nlo lori social media ni pa mi ba pakiyesi mi si nkan kan lori oro Idris Okuneye ejo eyin eyan a ma fi baje fi nse ayo yo ninu Nigeria eyin alagbara te wa ni Nigeria eyin alase se mo pe mo ma so lori show mi yi pe eni to n soro yi o close mo gbogbo mo sa lase choti ye yi mo wa lo gada mo lo gada mo ri Idris Okuneye a wa ri pe Idris Okuneye se okunrin da fe pe Bobriskyyyyy ni abi obirin tori mo gbe yin abi omo mi o ti re ni kankan to touch base oro yi a de n wo omo yi niran o ma ti dobirin mo wa lowo adegba ejo se awon alase ilu yi awon ni won ni ibalopo pelu omode yi ni because according to constitution ilu Nigeria ko faye gba kokunrin ma sokunrin kobirin ma sobirin nkan ti constitution gba ni pe kokunrin atobirin ma sera won kobirin atokunrin na de ma sera won ni bi ibalopo kini tomode iwa fi yato to je yi pe o de ndin kan mi mo wa lowo akoko a de mo wi pe ilu yi ilu yutu ni Nigeria awon to de wa lori social media awon mo tan ri won wo ako awokose lori sirisi ti ko seni to ma so si pe bayi ko la se nse nkan bayi de ko la se nse nkan bayi se nitori pe boya Eko lomode yi gbe lo se n dasa kasa asa palapala asa to run orun se ti eyan yo tun run se ti Olodumare gan oba wa ajike nkan to ti e fi wa mu awon muslimi lati ma so wi pe Bobriskyyyyy o n soro aje ni tori aran ti lojo na lo n gba to lo si bi oye awon kan to wa lori social media to ni ko mo wo iye wa ti baba alufulani lodun na lohun yin afa alufulani to so yi pe Bobriskyyyyy soro aje nibi to ye kan ye kan awon afa ko ye kan ti so dodo tenu won o ko dodo eyin omo Nigeria ejo awon omo to n bo leyin se kan ma wa wo Bobriskyyyyy lawo ko se ni e de mo pe iyan mu nilu nigba ti iyan ba mu nilu ngba to re ba so nje to re o ba so nje sile to je pota lo so nje sile ba lawo yen se ni awon mo se ni jo nje ota ni nkan to ri gbogbo awon most followers omo Idris Okuneye ta pe Bobriskyyyyy awon mo kekeke lo wa nbe se eko to n ko yin Babajide Sanwo-Olu Tinubu gbogbo eyan lase Lekwa Abuja
te la ju sile te nje ki Bobriskyyyyy ko ma corrupt awon modi ati agba ari lenu jo meta yi olohun lo okoko shedi ere ni awada ni o gbe sori social media e ma so nkokan eyi ijoba e fe te sile palapalapa alaise ohun le mu en awon to se to ye ke ko si kalo ara ton le dani lu awusa ton le da ton ma so pe won ma so pe eko gbagba ku gba ni eko ma ti gbagba ku gba bayi eko ma ti gbagba ku gba oju wa lomode yi ti se idi o tun se gatagatagata o tun lo soyun e de so kokon si eyin ara social media e pariwo bi to ba ye ke pariwo si e ni pariwo si bi to ba ye koko bu oyin bo koni bo se e jo se constitution Nigeria o ti admit sokunrin sobirin ni to ba je pe constitution Nigeria ti admit sokunrin sobirin ni e je ka mo pe constitution Nigeria ti lawon akanke e je ka mo pe constitution Nigeria o ti lakanke tori awon omo to nlo si ilu oyinbo tawon omo to lo si ilu oyinbo to ran pe awon lo fi gbawe ilu oyinbo niyan ni UK ta wa yi nkan ti awon ta mo to fi gbawe niyan toni tori pe awon sakanke lo se nle won Bobriskyyyyy kedere to nse akanke ni ipe kokunrin ma sokunrin kobirin ma sobirin kan to ma npe won niyan eyin eyan te ba mo tumo e nilu oyinbo ati ni UK ta wa yi so ti ye yi awon to fe gbawe nilu oyinbo omo idresi Bobriskyyyyy ko le je ko ri gba lawon to we ba je wi pe nkan to so fun awon ti won ma fun won we niyan ipe won li awon lu ta won tin bo tori pe awon se akanke sugba won ma ri gbogbo e lori social media pe se be ni kan sa akanke ko de se ni kankan to mu si se ba se ma wo re ta ma wo Bobriskyyyyy to ma di dakuda mo wa lowo to ba ya a lohun ti se gbogbo isale na gbogbo isale to ndun lagbalangba a lohun ti so yen na di pelebe ko de se ni kankan ninu yin to le so wi pe omode yi se kusoku e yi nkan to nse yi ko ma bojumu e je ka ma pariwo sita ka won omo kekeke to wa leyin ko ma ba won laye je ko ma yi won lopolo seyin ko ma sun opolo won seyin ko ma so pe to sokunrin o lati ma sokunrin to sobirin lati ma sobirin ti ko awon iwa palapala iwa torun a de da kesi be ko se ni kankan to soro npa omo yi a ma dirun lori a ma se kana a ma leju a ma wo sobirin e ma pe si party bi apeje a ma nawo beli e ma pariwo yin ti ti wa dumi eyin awon actress ati awon actress Nigeria ton te pe ni Nollywood to je pe gba bara lo ngbe kakiri bo wa UK yi na ta wa yi na gba bara yi na lo ma gbe kakiri to je pe awon yen gogo lo ma hele na ma ki leyin most of them loju omo yi lo loju omo ton pe ni Idris Okuneye Bobriskyyyyy lo te pe won le gba laburo mefa imi le bi lomo nitori nkan te ma je e ni ba so toro o lo shiamu Idrisi o lo shiamu ta ba de ma wi wa ni wo mommy of lagos awon wo tilubo se tilu baba laku e ni abi tilubo to ni mommy of lagos eyin eyan de gba ko de se nkan to ke gba jade pe nkan omode yi wi to rin si ko nse nkan ti ilu wa Nigeria to gba lasa ni tori asa palapala lohun asa to run
asa to je pe ko ye ka omo go ma foju ko to so re di akanke oso gan wa dirun a serun a sedi a so mu a se mu a soju a se gbogbo e e de ri kokan se si mo wa lo katakata pe oro omode yi o ni banu ti ko ba si ni pe awon to je awon alase ilu wa won ni ibalopo pelu omode yi aba won kan wa ton ni ko ma lulu ma lo jolo mo nwo eyen ton wole to ti e pe ko sa won yen be won ti ke gbajare e jombola wa nlombola ye nyi si imbola ye nkoju si ore wa egbo wa aburo wa eyin baba baba eyin mama mama mo mo wi pe ti oro bi lagbara o lagbara gan o ba je pe mama omode yi wa ni mero ni mama agba fe se yen iya ye mo mo wi pe mama o ni laju sile ko ma wu ato nwi ti ki se pe boya ilu oyinbo abi eyin odi lo ngbe to ye pe be lo ti gba igba ku gba laye te ko lorun gan se binu si iru wa palapala yen ko ma wa se ni kokan to le ba soro ododo pe iwo mo Okuneye yi o iwo mo Bobriskyyyyy yi o ti koja yi e o ti gugi koje ewe o wa lo so mu ko de se ni kokan to so se ibi to se ise to se o so pe ko ma ko ko ma so kokan pa won ni abi tori ko ye mi ebi nkan to hun lo nfa ara se sugba awon omo to nbo leyin to wa wo lori ero ayelujara ko ki la fe se se awon omo yen eko wo lo ri mu bo lodu e o fun won leko pe teyan ba tin tara ayan iyen le yen ma fi se nkan to da be ko eyin ewe ilu Nigeria e ma wo ti tomode yi nse o igbe yin e lo nko lo ma lo lokun ada tori bi to nkase lo yi ko nse bi to ye ko kase lo rara ibi to rin si ibe ko lo ye ko rin si rara rara sugba wa ma so ti wa gege bi abi amo ko le laye agba se ko le gbo nkan ta nso tori a lati se eto yi ni ede wa pombele lai ma fi ede oyibo si rara e mo pe ni ori page wa a ma gbogbo e la ma sopo but oro ta nso yoro to lagbara ni a de mo rulu ta ti jade a mo rulu ta n gbe so ye ki ru omo bayi ma se ru nkan to bayi ko ma si olubawi kokan ko ma se ni kokan to ma soro pe iru wa palapala iwa runun wo lo nwi mo de mo pe gbogbo yin ninu yin omo yin kokan o wo apo ko se omo yi omo Okuneye yi Idris e je ka penu po ka ba wi toro ti o ti gbe lo si next level ka to mo nkan to sele nsin a so pe o ti ohun lomo to hun tonu le ngba to ti e ti so fun wa pe ohun ti nse nkan osu lo ye ka ti ma fura yi pe nkan osu bawo ngba to ti to ti n gbe kini wa to ti so pe ohun se di lo ye ka ti ma fura lo ye ka ti ke gba jare sita yi pe ru wa palapala wo wa rurun wo ni ninu Nigeria ti e je wi pe ofin o faye gba gbogbo palapala yi nkan to le donwo nilu Hausa to je pe awon awuranu palapala lo nsele leko te ri kokan mojuto nkan to ye ke mojuto e mojuto to ba je pe nikan ti wa to ti da omo yi leko pe iwa to nwu yi o be Bobriskyyyyy o iwa buruku ni o a ti da duro ko ni wole wu to won ma gbe de stage by stage se o fara ewe tatilicious omo Kenya bi ki loruko omo yen o fara ewe yen o mo pe omo yen to mo je pe omo Kenya arun ko gbogun o wa lare
omo kaya da delicious to je pe o ti iyen ti ti pa wo gbogbo ara eda o omo to oruko to se eku keku ego ko to be lati lo si ilu e nilu kaya to ti wa oko omo yen gan o bale arun ko gbogun gan baja tori a le daruko e lori ikan yi to so pe eto yi a fe se leto yoruba ponbelele ni ni da lomo to farawe so mo wi pe wa tomo tati religious pe wa ti jo fa wahala ri Idris Bobriskyyyyyy so mo be eh wo lu ti yen wa ko wo ilu ti wo wa ilu le yoruba yoruba la wa so ilu yeru yoruba ilu to ni aponle ilu to je wi pe o ni iberu bojo ti ko ki se palapala awa dake wa wo ran awa mama wo e latoko ade ni yeso gege bi amo tori iwa to fe ma wo ese to fe ma gbe ko sese to dara rara rara wo gba ti baba e na ku to osoku na to o ri pe o le mura dada pe o mura bi omo okunrin eh awon omo wa ta de mi si ton wo e lawo kan se sa awo kan se buruku ni eyan bi amo ede pariwo ke dide ke soro pe ah omo Idris Okuneye yi o nkan to nse yi o iwa buruku ni o iwa ti o da ni o e so kokan si eda ke en wo ran ah eyin ama tu wa olawon nkan ta tu fe so sugbon o je ka soro lori eleyi ka si ni eti toro re si ti lawa ma so lori page wa oro si ti lawa ma so lori page wa tori awo omo wa palapala ti wo omo Okuneye yi omo Bobriskyyyyyy ti bere si ni wu a omo wa palapala bi to ti ri awon to nse gan ninu ni gan won gbe pamo ni won gbe sita kilo ki e laya definitely awon to je pe alase ilu igogo ejo ni kan po to fi ki e laya to fi le ma se palapala yen wo tu wa nse na o gbe pamo o tu gbe sita gbangba ka ma wo ah ah ni wo gende okunrin iwa to wu o ku die ka to o ku die ka to sugbon wo ni ye ma se elesi gege bi abiamo awo ni ye ma se elesi a nwu e latokan iwa to nwu ya nwu e latokan a de wo bi to ma de si because awo to je mo kekeke agba to ba ri gbogbo nkan be yen to ri gbogbo ori pe ah o se o mu je ba o ni gbogbo awon omo obirin wa to je po ye ko wa ni ile oko ti won roko awon wa ko ri je pe won wo to wo omo yi lawo kan se awon na fe ma wu aye awon na fe ma wu aye pe ko ma ba won wole lateyin ko ma sakoke fun won lateyin lotun lo si tori owo igbe yi lo ndoku ada igbe yi lo ndoku ada Komande si joba kan to ma dide to ma gbe ofin dide yi pe eni to ba se bye to ba sokunrin atokunrin to sobirin atobirin iwa bayi lo ma je fun nkan bayi lo ma je fun ta de mo to ba re ni be so ohun la so fun eyi o ohun la awo de ni ye so ah ni ye so toro lati dekun ibaje to nwu yi o lati dekun e to ba dekun aniye so o ba ya ton si wa gbomo dani wa ni pe kini kan se ilu Nigeria ojo ilu oyinbo ni so ojo ilu oyinbo ta pe palapala lo nsele koda ni UK ta wa yi so ojo ilu oyinbo ti palapala lo nsele ti ko re ni be wi to iko re ni be so o de fi baje sayo o so rodo to mo wa lowo omo ira yo yi ibo Bobriskyyyyyy o so do tomo wa lowo ko de se ni gogo to ma si ele ti pe be n kan lo se nsaye awo le laju sile ko ma se gogo wa gogo eleyi o to ra bi amo ni wa awa de ma be so toro so yi a ma be so toro tori pe omo okunrin la bi e okunrin na na de ma duro si ayeye na de lo ma duro si gogo to n yabara to fe ma kan omo wa ni ko kuko yen awo ni gba fun e awo ni gba fun e o a ni gba fun e to aye eyan mi nkan ta ni ka mu wa fun ile lori omo yi ni a ma gbadura fun o ma gbo
Olorun de ma yi lokan pada. Olorun ma yi lokan pada. Tora wo ni dake ma gbadura fun e. A de ti ma si eleti. Tori wa to wu iwa doti wa palapala ti o ti e se gbo seti iwa eri gidi ni. A tun ma pada wa lori page wa lati ma ba yin soro isiti. O ire o.